My dear, kí ló dé tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbálẹ̀ ní táìmù yìí? My dear, ẹ wo láàárọ̀ yìí mo ti fọṣọ, mo ti pọn mi, mo ti tún léṣe, mo ti mọ̀, in fact mo ti ṣe gbogbo necessity. Wọ́n ò pé tí bá kàn ti gbálẹ̀ tó bàbá kan ra jọ́ọ̀bù gbálẹ̀ sí kọ́ńpà títí tọ́ mi bá bàdẹ̀ ti dé o, a máa lọ sí church. Òun ni mo ti wẹ̀, mo ti múra gan. Ẹ ti fọṣọ, ẹ ti gbálẹ̀, ẹ ti ṣe everything. Kí ló kàn mí níbẹ̀? Right? Mo tẹ̀lé kàsí jáde lọ bí iṣẹ́, mo tún padà bọ̀, mo tún tẹ̀lé kàsí wọlé. Ṣé o mọ̀ kó lòdì sí Yorùbá ṣá wípé kí ọkùnrin máa tẹ̀lé kàsí? My dear, ilẹ̀ kàsí bíi ti báwo? See, let's forget about all these old things. Bible sọ pé, behold, all things have passed away, everything has turned out new. Ilé ìgbé ayé tuntun la gbé, superstition ni ọkọ mi, inú ń jẹ́ lẹ́kàsá ní ká ti gbálẹ̀. Ṣé ìwọ ló fẹ́ máa kọ́ mi ní Bible àbí? Mo ń sọ ohun tí mi ò fẹ́, mo sọ pé superstition. Bible sọ gbá, Bible sọ àwọ̀. Ṣé ọ̀nà fẹ́ máa tẹ̀ mí nílé? Ní sùn nǹkan tí mo sọ òye yìí ni mo sọ pé bí a kì í pé mo sọ pé nǹkan ti bá. No, ẹ̀ ọ̀dọ̀ sábà fi báyìí nínú àìsàn ẹ̀sọ́ ìtọ́jọ́ yóò dẹ́dá ẹ̀sọ́ ìtọ́jọ́ yóò dẹ́dá. Daddy, why now? Daddy, why? Why are you beating my mommy? Have you forgotten Ephesians 5:25 tó sọ pé ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn ìyàwó yín gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ tó ti di ara rẹ̀. Ẹ wá lẹ́wọ̀n bí àpò ẹ̀wà ní tẹ́ẹ̀kẹ́ jẹ́ àpẹẹrẹ rere. Daddy, why? Kọ̀mí wá! Bẹ́ẹ̀ ni ìwé mọ́ sọ̀sà, ó ní ẹ̀yin ọkọ, ẹ nífẹ̀ẹ́ aya yín gẹ́gẹ́ bí Jésù ti nífẹ̀ẹ́ ìjọ tó sì fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ló dé tó jẹ́ pé Jésù ló ní ṣùgbọ́n ò ní ìwà? Kí ló dé tó ò ní ìbápàdé pẹ̀lú Kristi ṣùgbọ́n ìbápàdé yìí kò gbá ìwà ní ọwọ́ rẹ̀? Kò dìgbà tó bá lu ìyàwó rẹ̀ ní ìgbájú ìgbámú bí aṣọ òfì kó tó lè gbọ́ ohun tó ń wí. Òmí ìránṣẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ fún èèyàn 10 bó ṣe fi ránṣẹ́ láàrin ọjọ́ 10, àánú àti ojú rere yóò bá ọ pàdé. Gbàgbọ́ nínú Kristi kó o sì máa tẹ̀síwájú. Olúwa yóò wà pẹ̀lú rẹ̀. Àmín. Shalom. Èmi ò mọ̀ o, mi ò sì náfààní àti mọ̀, mi ò fẹ́ mọ̀. Èmi ni òtítọ́, èmi ni ọ̀nà, èmi sì ni ìmọ́lẹ̀. Ẹnikẹ́ni tó bá gbà mí yóò rí ìyè àìnípẹ̀kun. Orúkọ mi ni Jésù. Àbí ìwọ ni Jésù? Ìwọ ni odùfà kan pè ní ẹ̀là. Ẹ̀là rọ̀ wá, ẹ̀là wá yọ wá àgbékú, ẹ̀là wá yọ wá àgbékú.